Ibara kì í ṣẹ̀gbà àwọn náà dẹ̀ ń sọ o àwọn yìí kò mọ̀rẹ́ ń wí o lórúkọ Olúwa bẹ́ẹ̀ bá kọ kábíyèsí bàbá wa Jacob Ọmọládé bẹ́ẹ̀ bá kọ wọ́n lẹ́ni á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yewara wọn. Full video on YouTube. Ẹ láwo ikú ní YouTube. Ṣé o mọ̀ Ṣàgá Orílé? Mo mọ̀ Ṣàgá Orílé sá. Ibi ẹ̀ ń pè lé Ibara lẹ́ni Ṣàgá wà níbẹ̀. Bẹ́ẹ̀ni. Ìléwó wà níbẹ̀. Bẹ́ẹ̀ni ó wà. Ìyẹrẹ ń pè lókè Ìléwó wà níbẹ̀. Dédé wọn orílẹ̀ wọn Yewa wà. Full video on YouTube. Ẹ láwo ikú ní YouTube. Ibara ya ń wí ẹ mọ̀ bí wọ́n pè ń Ibara Orílẹ̀ náà. Bẹ́ẹ̀ni tó wà ní ibi Òkè Àtà. Ṣẹ́gbà wà. Kábíyèsí. Kéńtà à ń pè ibi kan lórílẹ̀ Kéńtà lólùgbò Ṣẹ́gbà kọ́. Ẹ̀gbá ni. Full video on YouTube. Ẹ láwo ikú ní YouTube. Wọ́n wá tẹ̀dó sí bí yẹn àtijọ́ wa ń ṣe pọ̀ ìṣàjọ ń ṣe pọ̀ o. Ìyẹn ò sọ pé kájọ jẹ́ kọ̀ọ̀kan náà. Ìyẹn ò sọ pé kájọ bá wà. Ọwọ́ bàbá kan pé á pé ebó ló láàlà ebó ló bẹ́ẹ̀ ṣe rí ẹ̀ bẹ́ẹ̀ bá là àlà wà ẹlẹ́là méjì lọ gbagba kíkan má jù kan rárá ebó ló láàlà. Full video on YouTube. Ẹ láwo ikú ní YouTube. Òpó mẹ́rin rẹ̀ gbẹ́gbàró oòrùn fi jẹ́ pé ọba mẹ́rin ra nílẹ̀gbà. Ẹ sì ń tẹnumọ́ kìíní iná. Òpó mẹ́rin ìgbẹ́gbàró oore Ẹ̀gbá Aláké Ẹ̀gbá Òkè Ọ̀nà Ẹ̀gbá Agbágbùrà tòun tòwú adẹ̀nàba mẹ́rin òpó rẹ̀ mú kọ́kọ́ kà yẹn ń gòyè kíkà ọba o. Full video on YouTube. Ẹ láwo ikú ní YouTube. Ọba rí Aláké tilẹ̀ Ẹ̀gbá Ọ̀ṣílẹ̀ tìlú Òkè Ọ̀nà Àgùrà tilẹ̀ Ẹ̀gbágbùrà tòun tòlówú tìlú Òwú. Full video on YouTube. Ẹ láwo ikú ní YouTube. Ẹ̀yin akéwì tẹ́ bá máa kéwì lísìn ẹ má sọ pé ọba márùn ló ń bẹ nílùú Ẹ̀gbá mọ́ o ẹ ti gbọ́ ọba mẹ́rin ló ń bẹ nílùú Ẹ̀gbá ẹni bá fẹ́ mọ̀tàn kó súnmọ́ wọn tó mọ̀tàn o kó má máa sọ̀sọ̀kúsọ lẹ́nu torí pé téèyàn ò bá mọ̀tàn tó bá sọ̀sọ̀kúsọ ó lè máa jẹ́ kí àwọn alálẹ̀ gan pàpà kí wọ́n máa bínú. Full video on YouTube. Ẹ láwo ikú ní YouTube. Ìyá Ibara wa máa ṣe Ìyá Ibara wa máa ṣe Ìyá Ibara ya wa ń ṣe yìí. Full video on YouTube. Ẹ láwo ikú ní YouTube.